Ibadan, what exactly is going on? Like everywhere is filled with Ladojas, pictures, banners, and everything. Kilo Shele. Like this man is so loved in Ibadan city. Everywhere, every junction, you are going to see congratulations to the Ibadan of Ibadan. Like I was passing through Ojaba, Bere, OJ yesterday, and all I could notice was his banner. And this is where they are going to crown him as the king of Ibadan land. That's Moko. Can you see people are really working. Bro, Friday is going to be lit. I beg, if you are coming down to Ibadan, I need a makeup artist. Book me, because Ibadan is so going to be crowded. This is OJ. Like, everywhere is crowded. Congratulations once again, Olubadan of Ibadan. Next 50, 60, 70 years to come, inú wa tún lè máa dùn sí láti máa wòye lórí sinimá àti ní orí stage. Ẹ ṣeun gan ni sà, ẹ ò ní dàgbà yàsà, a ó máa rí yín bá sà. Kẹ́lẹ́ jẹ́ pé Arúlógún bí èmi Arúlógún, èmi ni mo gbọ́dọ̀ dánlẹ̀ lọ́wọ́ tí ò jẹ́ kí okùn àwọn ará bí kókó lẹ̀ Ìbàdàn lọ. Ẹ lọ bí bàbá yín lóore o, èmi Arúlógún bí èmi àgbàpá láíláí. Àmì òkú mọ́lọ́ ni mi olódògbò, ẹ̀rí ló mú ọmọ ìṣòkòtò kékeré mi gbà, ẹ̀mí wọlé rẹ̀ wá. Ìbàdàn ní ojú bàbá lọ́wọ́ lé èmi agbábọ́lẹ̀.
Gbogbo nǹkan tá a bá ń ṣe níbí títí di ọdún Jímọ̀ tí kábíyèsí ọ̀gbádé. Bí ọgọ́ ọmọ Olúyọ̀lé ọmọ èsì ilẹ̀ Ìbàdàn. Ìbàdàn rẹ̀ ní bọ́jà kókò kiri mọ́ra. Ọgbà kóró lójú, ọ̀sà jèrò láyà. Àkàrà bẹ́ẹ̀ ara kò sí. Ìbàdàn èsì ọ̀rọ̀ àmọ́ àgọ̀. Ìlú ti gbẹrú, ti gbọmọ. Ọ̀wà bèrè kó tó wọ̀. Ìjà gbòòrò níjà ọmọ Ìbàdàn. Olúyọ̀lé o, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, òkìtì owó oníkànga àṣìpọ̀, àgbàlá Ògúnmọ́lá tó kókò ó sáré, ìlú Ìbíkúnlé o, alágbàlá Àjàyà, àgbàlá Ìbíkúnlé tó kó bàbá lómi lọ, ọmọ Olúyọ̀lé ọmọ èsì ilẹ̀ Ìbàdàn. Ìbàdàn mẹ́rú, ẹrú ẹ̀hún mẹ́rú, àbẹ̀rù kó wọn lójú ogun, ogun àjàjàjà, kọjá Ìbàdàn yóò ṣe wọ̀, ogun ò gbọdọ̀ kọ́ra àwọn bàbá wọn. Ta ló lè ròyìn ogun Ìbàdàn? Òun Ìjàyè, ọ̀pẹ Ìjàyè ló lè ròyìn ogun Ìbàdàn. Òun Ìjàyè, Olúyọ̀lé, ta ni ọmọ jàmọ́, bọ́kàrà wájú lẹ́rú, Ìbàdàn méjì ọgọ̀, Olúyọ̀lé ọmọ àjàmọ́ jẹ̀bi. Olúyọ̀lé ọmọ èsì ilẹ̀ Ìbàdàn, ọmọ òkè túlùtùlù, igbá àṣàbàlì, ọmọ rúrú níwájú ológun, ọmọ àṣàbàlì ọmọjà, ológun náà lè kárẹ̀, èmi náà lè kárẹ̀ bàbá mi, bàbá mi lọ́jọ́ ọ̀tà, ẹ̀ránṣẹ́ sí àṣàbàlì, bàbá mi lọ́ àárẹ̀, ẹ̀ránṣẹ́ sí ológun, Olúyọ̀lé ọmọ èsì ilẹ̀ Ìbàdàn, arógunmọ́sá, arógunmọ́sídì, ibi ogun ti bẹ̀rẹ̀ lọ́jọ́ sí ebi ńlámọ̀ ní bẹ̀rẹ̀. Ìlú Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀kún ọkọ̀ ọ̀tún fún mi, olówó orí ọkọ̀ ọ̀tún fún mi, pàṣílẹ̀ pàṣọ́nà, pàṣíkòtò, pàṣíṣẹ́gẹ̀dẹ̀, pàṣídòrí ògbó, pàṣígẹ̀gẹ̀lẹ̀, ààrẹ ń pè ọ́ ọlọ́run jẹ́ bíbá rẹ̀ bá sọ́rẹ́, bíbá rẹ̀ ò bá sọ́rẹ́, bọ̀wọ́ rẹ̀ bí ọmọ Olúgbò wà ná, ẹ bá ṣe kábíyèsí kó bá wà fún mi. Ẹ bá ṣe kábíyèsí rẹ̀ kò sí. Ọmọ Olúgbò àtàwọn ọlẹ́tẹ̀tẹ̀ gbogbo jọba ọmọ bá àlàlà tó yẹ máa jẹ. Kátàkátà lọ yàgùn lélẹ̀ ra, làkúnmí lọ yàgùn dodo rì. Àmọ̀ pé ẹ ṣe ọlọ́yẹ, ẹbí lọ yàgùn délé Èkó, Olúgbò gbà tẹ̀tẹ̀. Gbàrẹ́rẹ́ bí owó aṣọ, ògùdù àjàṣẹ́, ọmọ àlóyẹ̀, ọmọ àlólẹ̀, kọ́yẹ̀ ó tó dé, Olúgbò wàlá, mo bó Olúgbò pẹ̀lẹ́, mo lólúgbò ńkọ́, mo bó ní fún mi lẹ́mẹ́sì, ọ̀kan lọ́mú, ọ̀kan lọ́mú, mo ní sẹ́ Olúgbò omi àbẹ́rẹ́, wọn lólúgbò bẹ kágbá
àlá níbi títí sẹ́nu ìgbéwé bí ẹran ọ̀dẹ́lẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀ mo tún wọ́n olúkọ lọ. àṣẹ wọn sì sọ pé òun ni ánímùlì gẹ́ẹ̀bì wọ́n ṣàmádá wúwà ràmánù rọ̀hìn wúwà lẹ́hàjò. Alhaji lè kọ̀ dé o. Àdúpẹ́ fún Ọlọ́run. Nípa àwílẹ̀ kan náà ni pé Ọlọ́run. Allahu lezi jahalala kunle aridon korara. Ọba tó ṣàánú wa lórí bàbá wa. Tó jẹ́ pé Ọlọ́run ní òun Ọlọ́run lòun rọ ilẹ̀ fún wọn. Òun lòun tẹ́ ilẹ̀ fún wọn. Òun lòun fi wọ́n lẹ́dà sípò yìí. Òun lòun pa wọ́n mọ́ nítorí àsìkò yìí. Allahu lezi jahalala kunle aridon korara. Wọ́n sàmáà ìbí náà hàn. Ọlọ́run wá ń rọ ìjẹ ìmú sí sánmọ̀. Òun wá ń pèsè fún wọn láti sánmọ̀. Lẹ́yìn ìgbà náà, òun dá wọn dá. Òun fún wọn lókun. Òun fún wọn lálàáfíà. Òun jẹ́ kó sojú ẹ̀mí wọn. Ó lóun ṣe bẹ́ẹ̀ ó ní àbàbá. Ó ní tó bá jẹ́ pé òun lòun ṣe gbogbo ń tá à ń ròyìn yìí. Ó ní fàtàbà rákàlà. Ó ní kí bàbá ó gbọ́wọ́ ọmọ méjèèjì sókè. Kí wọ́n pé fàtàbà rákàlà. Ọ̀rọ̀ kò lè àdàmì. Wọ́n wà lè háyò láìláìlá wà. Fàdíwúwú mukhlisina lahu dina. Alhamdulillahi rabbil alamin. Ọlọ́pẹ́ lọ padà já sí. Ọlọ́pẹ́ lọ́rọ̀ bàbá já sí. Ọlọ́pẹ́ ni tiwa náà já sí lórí rẹ̀. Ó ní Ọlọ́run lòún ṣe bẹ́ẹ̀. Ó ní kí bàbá sámọ̀ gbọ́wọ́ wọn sókè pé títóbi rẹ̀ Ọlọ́run. Gbígbọ́ngbọ́n rẹ̀ Ọlọ́run. Ìwọ ló ga jù. Ìwọ ló tóbi. Ìwọ ni ọba tó máa fi yàn sípò. Ìwọ náà ọmọ mẹ́ni tó bá fẹ́ kó débẹ̀ kú o. Ìwọ lọba tó mọ fẹ́ tó bá wù níyì. Ìwọ lọ́ọ́ máa yẹpẹrẹ ní tó bá fẹ́. Ọba tó ṣe bẹ́ẹ̀ ó ní bàbá sámọ̀ pé alihamudulilayi rabbil alamin. Ọpẹ́ wa lórí bàbá wa, lórí gbogbo àwọn olórí, lórí àwọn ọmọ, lórí gbogbo ìlú Ìbàdàn látòkè délẹ̀. Ọpẹ́ náà ò ní tán láíláí. Àníyé dúpẹ́ ọ̀làmọ́ insha Allah la quwwata illa billah. Tẹ́kìbí. ọpẹ́ wa ọpẹ́ ìdùnnú ọlọ́mọ bá wà nù jẹ́ ọpẹ́ wa ọpẹ́ ìdùnnú ọlọ́mọ bá wà nù. oore tó ti ṣe fún wa kò ní ìdìbàjẹ́ èyí tó kù là ń tọrọ ọpẹ́ wa ọpẹ́ ìdùnnú ọlọ́mọ bá wà nù jẹ́. Allahu Akbar. ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo